dúpẹ́ àríkẹ́ o òkú ọdún ọjẹ́ tó alárìíkẹ́ o òkú ọdún o. Àríkẹ́ o Ifá mo dúpẹ́ àríkẹ́ ajíbọ̀rọ̀ òkú ọdún o. Ọlá Ifá mo dúpẹ́ òkú ọdún àríkẹ́ ajíbọ̀rọ̀ òkú ọdún. Ifáwùmí Àgbékẹ́ o. Ọ̀rọ̀ mi tó pé ó jọ pẹ́ lọ lọ́wọ́ Olódùmarè ọba. Ifá mo dúpẹ́ àríkẹ́ òkú ọdún o. Wúrà ọ̀la àríkẹ́ ọlọ́dún ní mọ̀dún ẹ̀ lọ́dún. Ọ̀jẹ̀ tó ń Ifá mo dúpẹ́. Àríkẹ́ ẹ̀kọ́ olómi ọkọ mi ọmọ mi ni. Ọmọ Àgbékẹ́ èsè ọlọ́jẹ̀ ọmọdé ẹjọ́. Àríkẹ́ ọlọ́dún ní mọ̀dún ẹ̀ lọ́dún ọ̀dá mi lójú. Àwọn èkúkú mọ̀ tiẹ̀ lálárèrè òyìn mọ̀ tiẹ̀ nínú afáragi àfrèbòjó mọ̀ tiẹ̀ ní sáà. Ifá mo dúpẹ́ àríkẹ́ ó ti sọdún eléyìí ó ṣe tẹ̀mí sí towó tọmọta ikú baálẹ̀ ọ̀rọ̀. Ó ti dára kò ní dìbàjẹ́ láyéláyé. Àríkẹ́ ẹ̀kọ́ mọ́lé mi mọ́lé àwọn bàbá rẹ̀. Ìkọ́lẹ̀ ọmọ okùn tí ó rẹ̀ sí ké eku yá wọn mọ́. Oníkó aláriwo bá mi ọkọ̀tọ̀ nípa àwọn jìfà. Ìkó jìfà mọ́ inú kọ́kù pẹlẹbẹ nínú akẹ́kùyà mọ́. Ẹ̀wí fọlọ́kùn ẹ̀sìn Ìbàdàn. Kọ́mọ́bọ́lọ́kùn ẹ̀sìn Ọ̀yọ́nú jẹ́. Arọ́jú bọ́ba kúlàmọ́ lólókùn ẹ̀sìn ké eku yá wọn mọ́. Oníkó aláriwo bá mi ọkọ̀tọ̀ nípa àwọn jìfà. Ìkọ́sẹ̀ ibẹ̀ pupa fàlejò pupa. Ogun yẹn pupa fàlejò pupa. Ojú ti yán ojú tọbẹ̀ nínú àrùn òkè ìkúyà ọmọ. Ikú kọ́ ní kan bí ìjógbó. Ọmọ mo dúró ọwọ́ mi ò tó sin. Mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sin. Wọ́n ní dọ̀bálẹ̀ yẹ̀kẹ́. Ìgbà tí mo dọ̀bálẹ̀ yẹ̀kẹ́ ìsínwọ́ sí mi lójú ọwọ́ sí mi lẹ́nu. Mo gbé sí dọ́jà wọn jẹ́. Mo gbé sí dọ́jà wọn rà. Wọ́n ní n mọ̀ pé ní símọ́ o. Wọ́n ní tí n bá ti dọ́jà kí n mọ̀ pé ládọ̀bálẹ̀ ká. Ìgbà tí mo wá dọ́jà mo ní ta ní ọ̀rá dọ̀bálẹ̀ ká nínú ilé bàbá yín. Gbogbo wọn pátá ni wọ́n rà sí ọ̀hún o. Ọmọ dọ̀bálẹ̀ ká kéèkúyá ọmọ onífà láriwo bá mi ọ̀pọ̀tọ̀ nípa àwọn àjìfà. Àríkẹ́ ẹ̀kọ́ ọmọ fàtẹ́dọ́ alágbéhùn ó sì mọ kí bàbá mi alágbé lẹ́wọ̀n mokùn tí ó rẹ̀ sí. Ifá mo dúpẹ́ ó ti sọdún ọdún yìí tán ó ṣe tẹ̀mí sí lọ́lá orí mi lọ́lá orí bàbá tó bí ọlọ́mọ. Àríkẹ́ ẹ̀kọ́ ìdílé bàbá kámọ́ nílé ìyá ọjà mi lójú o. Ifá mo dúpẹ́ àríkẹ́ òdílé àwọn yèyé rẹ̀. Ikú ẹ̀rín ọmọọba kẹlẹ́ ojú ogun elése ajíbọ́rọ̀ ọba àgbàjà. Ìdàjà ń dájà mọ́ dájà nígbà àjà. Ìdàjà ń dájà mọ́ dájà nírèsé lé. Ara ẹlẹ́rìn wọ́n sọ kọjá bàbá wọn ni. Ìran àgbàjà wọ́n sọ kọjá bàbá táwọn ni. Ìran elése wọ́n sọ kọjá bàbá wọn ni. Kọ̀pẹ́ kò jìnnà ọjọ́ ń di lílo nígbà àjà. Ọjọ́ ń di lílo nírèsé ẹlẹ́rìn. Ara ẹlẹ́rìn olùdùngbà dábà yìí gẹ̀dẹ̀gúdù ọba àgbàjà. Pẹ́gàn lélẹ́sẹ̀ jẹ́ ọmọ ayé bí odò. Òkòrè ṣé wọ́n mọ̀ lù fún gbọ̀ngàn. Ìran gbọ̀ngàn wọn lù fún àṣẹ lóko. Owó ta múra sí láìra kékeré. Ìkékeré mọ́sáàsẹ̀ gbọ̀ngbọ̀n gbọmọ ọmọ àjíjọ ńlá. Àlàkẹ́ ajá mi ṣe kan. Ajá ṣe bí eré. Ọba mi dóko ọdẹ. Ọmọ ẹkùnrin ògòkè ọ̀rà. Jọ̀wọ́ ajá mi ọ̀tẹ̀ ọ̀nà. Ọmọ àfisọ bọ̀lọ̀gùn mọ́ ń sàn. Ògo máa fi nǹkan mọ́ ẹ̀ mọ́ bọ́ nǹkan mọ́ ẹ̀ mọ́ ẹ̀. Ifá mo dúpẹ́ àríkẹ́ ọ̀jẹ̀ tó ọmọ alágbà bàbá mọ́ríwó ọmọ ládẹjọ́ àkàndé alágbà bàbá mọ́ríwó onílé àfọ ọ̀rọ̀ jìn
ọ̀rọ̀ ọ̀pọ̀ afọlágbà àkówó ikú ẹni nìyẹn mọ òkun jísọlọ ọmọọba gbèsòbọlọgùn mọ ń tẹlẹ àjìbọrọ nírèsí ẹlẹrin ìwọ tó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí ìsìlọ́lá Elédùmarè ọba rídùnnú rẹ ò ní di ìbànújẹ́ mọ́ lọ́wọ́. bámo dúpẹ́ àríkẹ́ òkú ọdún ọjẹ́ tó alárìíkẹ́ òkú ọdún. bámo dúpẹ́ àríkẹ́ òkú ọdún ọjẹ́ tó alárìíkẹ́ òkú ọdún. bámo dúpẹ́ àríkẹ́ òkú ọdún.